another song. Back to the. Bien-aimés dans le Seigneur, je vous dis bonjour. Je prie que ce jour soit une journée de joie pour nous. Et ça fait quelques jours. Ce matin, je veux que nous lisons la Bible. Ésaïe 57, verset 7. Nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́, nítorí náà èmi kì yóò dààmú, nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle, èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. Mo gbàdúrà lówùúrọ̀ yìí pé lórúkọ Jésù ojú kò ní tì wá. Ohun tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí náà ni ìgbàgbọ́ nínú Jésù. Ìgbàgbọ́ nínú Jésù. Tí a bá ti ní ìgbàgbọ́ nínú Jésù, ojú kò lè tì wá. Ọ̀rọ̀ orin kan bẹ tá a máa ń kọ. Ìgbàgbọ́ nínú Jésù. La foi en Jésus kì í dojú tì ní. Ne nous entraîne pas dans la honte. En Jésus, kì í dojú tì ní. Nous ne sommes pas confus. Láti ní gbàgbọ́ o. Et la foi, àlàáfíà ni o. Alors tu auras la paix. Mo pàṣẹ àlàáfíà sínú ayé ẹni kọ̀ọ̀kan ní òwúrọ̀ yìí. Chacun ce matin. Àlàáfíà Ọlọ́run yóò jẹ́ tiwa. Que la paix de Dieu soit votre portion. Nítorí pé a ti gbàgbọ́ nínú Parce que nous rẹ̀. avons foi en lui. Ìgbàgbọ́ nínú Jésù jẹ́ ohun tó ṣe La foi en pàtàkì. Jésus est importante. Nínú àwọn àkókò báyìí. Dans ces temps Nínú pareils. àwọn ìlàkọjá kọ̀ọ̀kan tá a bá ń là kọjá. Tí a bá ti ní ìgbàgbọ́ nínú Si Jésù, nous avons la foi en Jésus, àlàáfíà ni fún wa. nous serons en paix. Ọkàn wa ó balẹ̀. Nous aurons la tranquillité A de ò cœur. ní ní ìdààmú ọkàn. On n'aura pas de Nítorí pé ó peine ti dans ṣe le cœur. ìlérí fún wa. Est-ce que nous avons fait la Nínú promesse? ìwé Àìsáyà tí a kà, Dans Ésaïe que nous avons lu, ó ní àní dààmú. il dit que nous n'allons pas peiner. Nítorí náà la ṣe gbé ojú wa ró ń gbé òkúta ni. Voilà pourquoi nous sommes fermes. Ará mi nínú Olúwa, Bien-aimés ẹ dans le jẹ́ ká Seigneur, gbàgbọ́. ayons la foi. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Ayons la foi. Ìgbàgbọ́ ṣe La pàtàkì foi est púpọ̀. importante. Nítorí náà kọ́ mo fẹ́ ká gba àdúrà ní Alors, òwúrọ̀ nous yìí. allons prier ce matin. Mo fẹ́ ká gba àwọn kókó àdúrà wọ̀nyí. Quelques sujets de prière. Bàbá jẹ́ kí ìgbàgbọ́ mi nínú rẹ̀ kó mú mi lára dá. Père, que ma foi en toi me guérisse. Ìgbàgbọ́ mi Ma nínú foi rẹ̀ en toi jẹ́ kó mú mi lára dá. vienne me guérir. Ǹjẹ́ nínú àwọn ìlàkọjá kan la wà ní? Peut-être que tu traverses certaines Bọ́lá choses. nǹkan kan ló ń bà wá lọ́kàn jẹ́ ni. Peut-être que tu as attristé Ṣùgbọ́n ẹ par jẹ́ une ká fi ìgbàgbọ́ chose. sọ fún Ọlọ́run ní Mais par la òwúrọ̀ yìí foi, pé disons ce bàbá matin, jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ kó mú mi lára Père, dá. que ma foi en toi Ó me yá ẹ jẹ́ ká guérisse. gba àdúrà. Prions le Seigneur. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ mú mi lára dá. Saint-Esprit, que ma foi en toi me guérisse. Nítorí pé ìgbàgbọ́ nínú rẹ̀ kì í dojú Parce tì que mí. la foi en toi ne trahit point. Ní orúkọ Jésù Olúwa Au wa. nom de Jésus, notre Kókó Seigneur. kejì àdúrà wa ní pé Deuxième sujet de prière. nínú gbogbo àwọn ìlàkọjá wọ̀nyí, Dans tout ce que nous bàbá má traversons, jẹ́ ń dààmú. Père, que je ne sois pas dans la souffrance. Olúwa má jẹ́ ń dààmú. Que je ne sois pas dans la souffrance. Nínú gbogbo àwọn ìlàkọjá tí mo lè Dans máa tout ce là que je kọjá, peux expérimenter sur ẹ̀mí cette mímọ́ má terre. jẹ́ ń dààmú. Seigneur, que je ne Ó yá souffre gbàdúrà. point. Prie le Seigneur. Ìdààmú má jẹ́ ó jẹ́ tèmi. Que la souffrance ne soit pas ma portion. Olúwa má jẹ́ kí n dààmú. Seigneur, que je ne souffre point. Ẹ̀mí mímọ́ má jẹ́ ń dààmú. Saint-Esprit, que je ne souffre point. Má jẹ́ ń mọ ìdààmú. Que je ne connaisse point la souffrance. Ògo ni fún Olúwa. Gloire à ton nom. Kókó kẹta, Troisième sujet de prière. bàbá má jẹ́ kójú tì mí. Que je ne sois pas confus. Nítorí ọmọ rẹ ni mò ń Parce ṣe. que je suis ton enfant. Má jẹ́ kójú tì mí. Que je ne sois pas dans la Níbi gbogbo confusion. lọ́nà gbogbo. En toute chose, Olúwa, má jẹ́ tout kójú lieu, tì mí. que la honte ne soit pas ma portion. Nítorí mo ní ìgbàgbọ́ nínú rẹ. Parce que j'ai foi en Má toi. jẹ́ kójú ó tì Que mí. je ne sois pas dans la honte. Ẹ̀mí mímọ́ ẹ ṣé nítorí pé Merci ẹ̀yin Ọlọ́run. Saint-Esprit parce que tu es Dieu. Àwa ti ní ìgbàgbọ́ nínú yín Nous avons foi en toi pé ohun gbogbo ni ó ṣe é ṣe fún wa. et toute chose est possible pour Nítorí nous. ìgbàgbọ́ wa, À cause de notre bàbá foi, má jẹ́ á dààmú. que nous souffrons Jẹ́ kó point. ohun gbogbo ṣe é ṣe fún wa. Que toute chose soit Ẹ mú possible wa la pour gbogbo nous. àwọn àkókò yìí kọjá. Aide-nous à traverser ce Ògo ni fún moment-là. orúkọ yín. Gloire à ton A nom. dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ Merci sí wa. parce que tu nous Jésù exauces. Kristi Au nom de Olúwa Jésus wa. notre Seigneur. Amen.